clapping for Jesus? Can you make it bigger? Can you give the Lord a shout? Hallelujah. Toto Ibare. Toto Ibare. Oh yigi yigi. Ọlọ́run kìkì dágbára. Lift those hands. Toto Ibare. Toto arúgbó ọjọ́. Aja májẹ̀bi ayé sáyà. Òyígí yígí awúwo má ṣe é gbé o. Jìgbìnì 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 jìgbìnì. Òkè lẹ́yìn onígbàgbọ́. Ọlọ́wọ́ gbàgbọ́ra ti ń yọmọ nínú ọ̀fìn. Lion of the tribe of Judah. Àtọ́bàjáyé ẹlẹ́rù ni. Kábíyèsí o. Ọlọ́wọ́ orí mi. Ọkọ mi. Fúnifúni. Gbanigbani. Lánilání. Yọniyọni. Olùgbàlà aráyé. Òyígíyígí. Ọlọ́run kìkì dágbára. Toto Ibare. Wherever you are standing, can you raise a song? Just raise your own song of thanksgiving. Let God even hear your own voice. Ha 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 ha. Somebody singing. Ayala katabalegelo shakatabalegelo sigidaya baba baba. Yegelebo shataya balegelo sigidaya ba. For what God has done for you, can you raise your voice? Raise your voice. Raise your voice. Raise your voice. Raise the sound of thanksgiving. Ayaya katabalegelo sa. Iyelele. Mo fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Èmi wá fi ìyìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi. Gbọ́wọ́ yẹn sókè. Alpha Omega. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ológo àtọlọ́lá. Mo fi ìyìn fún kábíyèsí ọlọ́run ayọ̀. Ẹni mímọ́ funfun báláwú. Àkàwé òsì láyé lọ́run. Bẹ́ẹ̀ tí ó bẹ́ẹ̀. Gbóhùn yẹn sókè. Ẹ
watching from America? Oh yes. Daddy, everybody wants to go. By this time next year, you will be watching from Canada. Amen. Oh yes. Oh yeah, turn on phone where? If you have a phone, even if it's touchlight, if I check yourself, your phone is still there. Wá pariwo sókè, Olúwa ti yọ lára mi. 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 Look at your neighbor. Wá sọ fún jẹ́ kó mọ̀. O ní ìdá ti pé pamọ́. Wá sọ pé ògo Olúwa ti yọ lára mi. Olúwa ti yọ lára mi. Ògo Olúwa ti yọ lára mi. Olúwa ti yọ lára mi. Pẹ̀lú ìfòsókè, ayé yọrí. Ayé lórí o. Somebody shout. Yeah, ayé yọrí o. Ayé lórí o. Ayé yọrí o. Ayé lórí o. Wait. Let me give you an example. Somebody cook jollof rice in Nigeria. Ó tún wá lọ ṣe jollof ní Canada. Ṣé ti gbọ́? Ṣáyé rí àbáyé ò rí? Ayé rí. Ó yá ayé yọrí o. Ayé lórí o. Hey! Ayé yọrí o. Ayé lórí o. Wọ́n ní l'Amẹ́ríkà ṣùgbọ́n. Ayé lórí o. Ayé yọrí o. Ayé lórí o. Ayé yọrí o. Ayé lórí o. Hey! Forever and ever, my God is the same. You never change. From eternity Ọlá tó ṣe ti Dàbásì yóò ṣe tèmi. to my God. Are you ready, everybody? Praise Him, Jehovah, praise Him, lọ́lọ́dọ̀gbà, praise Him, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run mímọ́, ọlọ́run royal convener. Praise him, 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 shout and praise him, praise him, praise him, praise him. Ó yá wá neighbor, wá sọ fún pé neighbor, táyé bá dákẹ́, táyé bá dákẹ́, táyé bá dákẹ́, táyé bá dákẹ́, táyé bá dákẹ́. Torí nǹkan t'Ọlọ́run ṣe fún mi, mi ò lè dákẹ́, abẹ́ lè dákẹ́. Ó yá make some noise. Táyé bá dákẹ́.